ti baba wa agba mufti agba ti won si farabalẹ ni joko yi ko sin to ku leyin ki program na ko bere ya rabbi ya zal bakai ya fa wel qul li shaykhi akayde الحكه بالصالحين في نهج شيخ تجاني يا حي يا ذا البقاء قيوم دون الفناء اغفر لشيخي أكيدي الحكه بالصالحين بزمرة شيخ تجاني يا حي يا ذا البقاء قيوم دون الفناء اغفر لشيخ ببكر عليكه بالصالحين في زمرة شيخ تجاني يا حي يا ذا البقاء قيوم دون الفناء اغفر لشيخ أكيدي عليكه بالصالحين bizumurati shaykhiti wala taki amama wa lati awalu latomopo a allah wa sala wa maraba bikum rafa'u shaykhi limuni arihi la azim jamaa صلاه تهل بها وكيدتنا وتنكس بها والتنا وتفرج بها قروبنا وتيسر بها عسيرتنا وتشفي بها امرادنا عدد تقاليد الايام والسنين والحمد لله رب العالمين اجوكو بره باي لين تي اوان خلفاء اوان ما توان جي اساكو بو بابا وا اغبا اكو ايدي رضي الله عنه تي وان كي اوان اغبالاغبا تان وان ني بي تي كي وان نا كي ما بارا لو سي اوري اجوكو يين بابا وا اغبا اولورو بابا وا اغبا اولورو ti won je imamul faida fun gbo ti jani akwara state awon ni tori tolorun ati sanabi wa muhammad eje kayo wa nabi dada eja to wile kan si eja jo ku meta ki bo ana ko pe astaghfirullah innahu kana ghaffara meta استغفر الله انه كان غفارا استغفر الله انه كان غفارا امين اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم متى على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله وصحبه وسلم اللهم صل على سيدنا محمد وعلى اله امين متى امين امين اجاك سبح الحمد لله نا قد رب العالمين قسم متى الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الله afola gbolohun ti ati siwaju yi afi bi o gbogbo awa ti ya wa ni ikale atori iduo atawon shuyukhu wana atawon muridi ati murida atawon ti o je pe ko tokin made ayin
ijoko wa ti aro yi to je ti gbogbo ti tijaniya kafa afibio baba wa khalifatul khulafa ako eyede won ti deni ti asafe ku won ninu wa bayi won sin tun be pelu wa ki olorun ba ko mo ba eyin wa je olorun ma je eyin o pa je eru nla nla ti won gbe kale bi awon agbalagba lowo olorun ko dakun ko ba yanju e ma fi ku won ma se ntele ntele edakun egba amilaye kiku won ko mo se ntele ntele ko mo fi da fitina le fun wa ko mo fi da musiba le fun wa a bi olorun gbogbo awon ta n wo bayi olorun pelu ara wa fun alemigun ati alaafia ara leyin baba keto tutun wa daju igba ta na tun wa nbe lo ina awon na fi ri ope dape ase bayi ni olorun se fun baba eyin re ma da olorun je o ma da si ko daju ta na lo kito la na tun daju to ni lo bo yin baba ti e mu aye yi lo olorun ni je o baje lo olorun ni bayi je o inu ile olorun ni je o baje ebi olorun ni je o baje ara olorun ni je o baje gbogbo yin ya wa ti e wa latorun ti jina ta ta wa nle olorun ma je ke o baje leyin wa la ilaha illallah gbogbo awon ike olorun ton fi kale dakun olorun abi o ma je ko baje leyin wa lapapo wa salatul fatiha kan ka se lapapo ba ti ma se fatiha kan leyin re ba se salatul fatiha lati sin didi gba ta fi to dide ni ayin ta fi wa lo pade ni ojo ti ada ni otun la ni odo ta olorun masa je ki emi en kokan ogun pelu alaafia kale ba sin olorun ba pe na ni allahumma salli ala sayidina muhammad al fatih lima ugulika wal khatim lima sabaqa nasr al haqq wal haqq wal hadi ila siratika al mustaqim wa ala alihi aqa qadrihi wa miqdar al azim bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق نصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق القدر ومقدار العظيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين awon agbagba tijaniya ti won je agbalagba wa ni joko yi ki olorun wala nabi muhammad sallallahu alaihi wasallam olorun ko jari emi alaafia won lo pe aba wa sayidi aloba won ni ma wole olorun le kun dada fun yi edakun ba agbalagba ba ntin wo oju agbo bo wa gba yin te ba tele won ẹdẹkun ẹja wa bi ti a joko si baye ohun ti mọ ni ẹ mọ bi netul kabir hinziz ibn al-hinziz al-alim al-allama maulana wa maula al-kullu abawa agba sheikh muhammad sharafuddin sa'duddin ajara ẹdẹkun ẹja gbọ́ lọ́n tóbi dada ẹ gbọ́ lọ́n tóbi tó allahu akbar ẹ tún gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí i allahu akbar abawa lọ́n jẹ́ arẹ́mi àlàáfíà yín ló pẹ́ ọlá amiin amiin ọlọrun jẹ pẹnu bọdi tiwa táwa ń lò lọwọ yìí amiin ọlá amiin amiin bákan náà ní apá ọtún wọn bàbá wa gbà nínú ilé tijaniya kwara state bàbá wa sheikh al-alim al-allama al-hajj abdulrahman mayaki adamallahu hayata ọlọrun jẹ arẹmi yín ló pẹ o amiin pẹlú ọpọlọpọ àlàáfíà ọlá amiin abawa miftahul usul ila hadrat rasul
baba wa raisul mukaddamin liti jani yi ni Kwara State oluwadakun alekun alaafia ti okun ara olorun baba wo ni uride npakata arugbo ni pakata nu ko so meke nbe arugbo gbogbo won baba wa gba baba wa sheikh abdul salam ibrahim baba nzawi dama allah hayatahu amin wa zada allah afiyatan amin olorun jare mi baba wa lope amin baba wa lapa alaafia baba wa gba baba wa mufti sufiyin aba tin soju oba erin ile ege bi okan gbokinu ti janya Kwara se ti aba wo be erin ile je olorun salekun dada fun aba wo be erin ile amen o wa salekun alaafia fe yin na amen ola amen amen ina wa elda wa aba wa asheikh alalim alallama mulana alhaj abubakri olusosun aba wa gbalade ta won be njoko pelu wa olorun ja ri yin pe baba amen ola amen amen baba wa tan je imam al-faida fun gbo ti janya Kwara State lapapo imam gbo wa ni aba wa gba oloro loja gbo oro aba olorun mo so ja ri yin pe amen baba ma be yin kan yo dide ki gbo ti janya Kwara o mo yin era ko dide mo en to je imam gbo faila Kwara o ye ke dide sa era ko pe olorun to Allahu akbar Allahu akbar olorun mo so ja ri aba pe amen ola amen amen era ko mo to yo nda pe iwọn ba won ta ba le safihan won nitori asiko doctor wa the governmentura aspirant wa ti Daniel Kwara State olorun ti so re fun ti Daniel ni pe ko de nikan jare pe mo fe je gomina ah e re bo so re fun ti Daniel nu Allahu akbar ah olorun so re fun wa nu aba wa doctor Harun Muhammad Indako Sirkin Samari Faila Allahu Akbar Ala gbọran to bi fun daada Allahu Akbar Ala wala nabi ba salekun daada fun yin Amin Ala amin Bakana doctor wa jawondo wan benjo ko pelu wa ninu awon to lo nfi se wa lo sonu aba pamse ki wa doctor Dasuki on benjo ko pelu wa ninu awon so ti jania niyan aba wa doctor Sebutu Sheikh Muhammad Saleh Ahmad pamsek inu awon oso ti janianu aba wa sheikh alhaj abdul rafi ailai kokoro pamsek retired for general works inu awon oso ti wa halumma jara atawon to po be to lohun se lore kankan inu ti jania Kwara olohun ko se ko dakun gbogbo yin le wa loke olohun mo ja yin ti le amen amen radiyallahu ta'ala ara ko gbọlan to fun baba Allahu akbar wa min atba'ihi ti won jo wa aba wa gba Maulana Sheikh Muhammad Mustafa onile gogoro sala Allahu wa khairan wa afiyatan aba wa ibukun lu olon jari yin pe o gba won ala gba wa no ni ola amin amin ina won ta tun ti ri ni joko yi baba wa agba lati jeba baba wa debara ni jeba ti janiya Allahu akbar aba wa imamu jeba nu aba chief imam dallami lati lu je aba edi de ki o gba ayo sala akbar fun yin Allahu akbar olon jare mi alaafia yin lo pe amin ola amin amin inu awon aima ti olon gbe ero soro si lowo nilorin ti kaluko ma gbo hun won kaakiri inu won ni aba wa gba imam maraba wa nitun ti jani ya nani inu aba wa sheikh suwaib aba wa ladodo wa inu ti ja aba wa gba ojibara gbode gba gbo ti jani Kwara State inu won ati be lo aba wa sheikh Uthman Khalifa Mulaya Sheikh Muhammad Nuruddin Hakim ana n bento aba dide ka gbo lon to bi fun yin Allahu akbar olon jare mi alaafia gbo yin lo pe amen ola amen amen ala da ko tala ni da ko aba wa labo to ni aba wa alimul alama amen amen ina won so wa nanu na ba wa sayyidi aloba sayyidi sheikh Musa aloba olon sale ko dada fun yin amen nigba yi okanu awon ma kewu yo ke qur'an fun wa nisin alhamdulillah assalamu alaykum wa rahmatullahi wa barakatuh a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ألم تر أن الله يعلم ما في السماوات وما في الأرض ما يكون من نجوى ثلاثة إلا هو رابعهم ولا خمسة إلا هو سادسهم
ولا أدنى من ذلك ولا أقصى إلا هو معهم أينما كانوا ثم ينبئهم بما عملوا يوم القيامة إن الله بكل شيء عليم. بسم الله الرحمن الرحيم. من جاء بالحسنة فله عشر أمثالها ومن جاء بسيئة فلا يجزى إلا مثلها وهم لا يظلمون. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قياما ملة إبراهيم ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له فبذلك أمرت وأنا أول المسلمين. صدق الله مولانا العظيم وبلغ رسول الكريم ونحن على ذلك من الشاهدين. أنا من سيبه أبابا أغامي أبابا أبابا شيخ خان عبد الرحمن وكيسونا تقومون أبو loke suna baba ni won se fidawo fun wa ni won lidi wa ni won fi le wa ni ah mo tun be ni won fi le wa lenu la ma wa gba lenu won gege bi awon agbalagba ti ma si ati ase ti mele loju ona yi pe beni kan ba laarin yin e fi ebun ranse si hadiyata minna ilayhi kora ba pa lesa til fati pa dogo nkan won ni hadiyata minna ilayka ya rasulallah bena la gboro ma fi hadiya ranse si ogba awon kuda ma wa awa gba loke suna أدم الله حياة وزادك الله خيرا. بسم الله. أبا وا أكبا أبا أدم بوي Golden Boy of Kwara State. Aba golden boy of Kwara State won ni 500 naira yi Olorun ni je mo na le mi lale akara ka la ah aga bi se baba ah ba ja to won lowo yi ko ma lo apo apo ta le pe bismillah اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم moki bubu baba baba bubu eyin ya bubu eyin sheu mukaddam alfa imam muridi murida oma yanu islam assalamu alaikum wa rahmatullahi wa barakatuh kiya so pe inna lillahi wa inna ilayhi rajiun ka to so pe inna lillahi wa inna ilayhi rajiun kawele ke ta pe inna lillahi
wa inna ilayhi raji'un. Ti a ba n da ope ti nkan toju ri tokan ko ba sele si to ba le so gbolohun jade nkan t'Olorun se fun tele kini un ni nkan ti o dun mo. Baba wa khalifatul khulafa won ti se fida wa ra won ko to dojo ti an ku ni arin wa nigba ti an si tun pale ma ti ku na won tun se lenu igba ti an ti pale mayi ai maye gberun ona adorin la ilaha illallah lati tori won se eta se yi kala ada bi a se saba se ninu eto na leleyi sugba ka gba pe tori ka wa tori ka se otijani awon ola to wa nu tori ka opolopo re ola torun ni ko si la ko le nu gugu ola to wa nu tori ka pe ton ba se oko le ko si la ko le nbe ko si la ko le gugu ola nu tori ka pe ton ba se olowo ko si la ko le ko si la ko le pe ton ba se odoro kiki ko si la ko le ton ba se tori ka o gbajumo ko si la ko gugu ti ra tori ka taya ati torun ko si la ko le nbe sugbon o pari dada o wa la ko le o ri bi re so si o wa la ko le o ba sa ri dada o wa la ko le alikiamo o ye o wa la ko le o ni ni suru lo ki asirati o wa la ko le gere lo wa aljanna o wa la ko le o ni dawo o wa la ko le o tun ma won eyan wa aljanna o wa la ko le afele ikesi gbogbo awa ti a ma n so fa won eyan nitori pa fe kun di muridi pe ton ba n se ayi tun se yi to ba tin se tori ka ni se o dolowo nkan ta fi fa wole nu o si se se ko lowo kiloku yo fi tori ka re le fun oni iwo lo n sokun fa ba n tin ra won ti won se tele ti won se ma aha tori ka wa ton ba ni se a gbogbo agbega ton wa o ri o si se se kora gbega kilaku yo fi tori ka le ni oda oni yo lowo to ba lowo na tan tori owo lo fi wo o si ti ni kiloku yo ku nbe oni yo lagbega to ba lagbega tan tori agbega na lo fi wo ko fi tori ka le lo ku tori tolorun ni ka la fi se tori ka ti janiya okanu se wa ri keyin o lati bo tan daada bayi ọpẹ ni ń jẹ fáwa tìjàníyà a lè fi pípapòdà bàbá wa yangàn níwájú gbogbo àwọn ẹni ọlọ́run a lè fi se fáàrí níwájú gbogbo àfà a lè fi se ọ̀rọ̀ níwájú gbogbo àwọn tí wọ́n bá ń pera wọn lẹ́ni ọlọ́run pé ẹni tí ń jẹ́ ọni ọlọ́run ní àkíkí òun lẹni tó gbáyé eré tó fàyè lẹ̀ fún yín ní dáadáa tó sì lọ́ọ́ bọ́lọ́ọ̀ dáadáa torí náà nkọ ẹnu nkan tí a bá ké ma lápapọ̀ gẹ́gẹ́ bí ìṣesí wa ni a sì ké náà níwọ̀nba kò sì díwọ́ ẹni tí ọba tí ìfi la ilaha illallah ránṣẹ́ sí bàbá ọ̀ràn yẹn gbogbo wa ni gbogbo záwíà kọ̀ọ̀kan ọ̀yẹ kẹ́ni záwíà kọ̀ọ̀kan ní ẹgbẹ̀rún lọ́nà àádọ́rin pé mo fi ránṣẹ́ sí bàbá wa àlífà gbà kódà níbi tó pàtàkì dé tẹ́nì kọ̀ọ̀kan bá lè ṣe ló kọ ara rẹ̀ àfi nǹkan tó ń jẹ́ gáátá lédè haúsá sọ́rí pé a fi dá wọn lọ́la láti lè mọ talẹ́ni tó papòdà láti lè mọ talẹ́ni tó lọ́ọ́ bá wọn yòókù torí náà nǹkan a kè fatia kan lápapọ̀ wọ́n bá wọ yanu wọ́n bá wọ kéjáke wọ́n bá wọ kéjẹ́jẹ́ wà á sì ru káwọ́lá kún àwíjà rúbì yìí ṣùgbọ́n afẹ́kájà hara rẹ̀ ni
nkan ta wa fe nu ni ti wo ba sa le sa ko wi jeje ni bo se da bo se ri lodo ti enu ni bismillah ko ti sa ya nda se ni ero emi oni da se emi ti saaju emi oni da se ni ero bele teni ko wa gba lenu mi wa da se nu ero naam Bismillahir Rahmanir Rahim Alhamdulillahi Rabbil Alamin Ar-Rahmanir Rahim Maliki Yawmiddin Iyyaka Na'budu wa Iyyaka Nasta'in Ihdina Siratal Mustaqim Siratal Ladhina An'amta Alayhim غير المغضوب عليهم ولا الضالين آمين الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أنا سر الحق بالحق ولها دي لسرائك المستقيم ولا آلي حق قدره ومقدار العظيم اللهم صل على سيدنا محمد الفاتح لما أقول لك أولا هاتم لما سبق ناصر لحك بالحك والهادي لسرائك المستقيم والا توفيكي سكيجو كوي أبا خليفة باتوفيكي توني ألا بانكي وريمي الشيخ محمد الأول باتوفيكي قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد أبا باتوفيكي أكبر بسم الله قل هو الله بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد تيم بابا نانو بابا خليفة وان تيم جيزف بابا خليفة بلو فلان زباي ترى وانا بسي ني أو وان وان تبا دون نسي كتو يبي أبا دتي ميتي بي يبي مينا أجري بي ديري أو وو سي موري سي ألان باكي أبوان لا بابا Ola amen aba ali fan te gba ti je ko pelu wa olon ba san ile sare ati gbe noju wa oka aba sheikh mutara jabata aba wa sheikh amr secondi ati gbo yin lapapo olon ba san ile sare ola amen ni bayi ti won se fi dawo fun wa tan atara de ofa atara lo ofa mo so po lo so fa aba wa khalifa al khulafa fun gbo bu la lapapo on be nje ko pelu wa sheikh al haj لقمان الحكيم محمد جامع شمس الدين بلال لوفا زاد الله خيرا وعافية بسم الله ما فوا سبيشال بريير لا دنا ولا ناس لقمان الحكيم وان يا يوم النبي وا محمد ابا سيلو افا لي مني اوان يان ديان با تي دي الهورين كا يوم بره لكان سي ike olohun ala olohun ko ba
القاسم المنصور طور سوى اسهم لا اله الا الله لا اله الا الله سرى المصطفى ليلا ووصى بخمسة لا اله الا الله لا اله الا الله عراجنا بها والفضل للمتقدم لا اله الا الله لا اله الا الله واوصى بها عند العروج مؤكدا لا اله الا الله لا اله الا الله راجنا بها والفل للمتقدم لا اله الا الله لا اله وصول جميع المسكين بها بليا لا اله الا الله لا اله الا الله تحققهما لم يكاتب بربها لا اله الا الله لا اله الا الله وجوه بفيافي في المعارف لا مترب لأكتب أو داركيشا engineer nkan gbọdọ se lasiko yo koju agbo yo fara balẹ la ko gbe yan agbalagba fan second ni era ko joju agbo yo fara balẹ Alif Abdul Rashid, one of our Aluja Bo, Alif Abdul Rashid. Alif and nephew Latimina. Emma Bawati Wag, I tell you, Kukale. Afawa Khalifa inside, yeah, now, but I'm going to come out, but what you be? I'm going to come out, but what you be? Nurahi Bibnu Umma, Wafakarum, Al Khalifa. الشيخ باين ياس بابا وا مفتاح الاصول وان جاي نسف وا بابا وا باين ياس تي وان بي بلو اني ادام الله حياته ادام الله حياته واسني ياس دادا ياس لا تي غانا ني وان تي داري بوا ابي باي ase lati baba wa khalifa iyasi toni baba wa molana wa mola kullu ash-sheikh ahmed tijani iyas radiyallahu yes awoni wa ko baba pe lati gana o le ya won le de bi ko ma dari bo wa bayi wa ba wa ni bi lati wa soju awon itori ye ti engineer wa olokubi ati ife kale mi o tun wa ki baba yi kaluku wa jama lori joko kaluku wa jama lori joko bi ona ba ti ri baba yi o ti mo pe olana sheki ti ni asi lo nko yi edakun gbogbo eni o fe fun won edakun a fe re ni kankan ah baba olohun ni je joko laya le o adimi eni ya wa adimi gbogbo ti ja ni afu ale aba mama wa ya mufta usufiyin aba wa gba molana sheikh sharafuddin saaduddin ajara adamallahu hayata wa hayata aba wa gba ni mayaki aba wa gba abayawo aba wa lagbade aba wa gba bansawi adamallahu hayata ki ku alejo awon agbalagba e ku alejo oga yin si joko yi alejo sheikh ibrahim legba yi ti inu inu tara yin ya lati ma gbalejo won Olorun ko jara la fi ayin lo pe o. Ola amin. E da kon ko ju agbo yo fara balẹ. E ra ko e ti ba waye fun awon academy. Ka le ma bayi to wa lo afẹ ke to wo ni di. Ti ja ni agbogbo agbaye.
ni yi ki se erakun akon ti saye photo bayi ah ah afun yin laye nigba te wa se ogbe ti edakun edakun mode to yuru edakun edakun oni ki se ojo bidawu ipari o ijoko yin ijoko ti jani agbogbo agbaye fun baba wa ku eye de radiyallahu anhu awa lo pade ni odo ta lotun lati tuesday ti a se adua ipari lasan todo ololawo ba lo re seseu sheu popo ti jani ara lo poro wa pade wa nbe ti ba don bo ro se wa si taro sheikh suleiman al miskin bi lawo si wa si ni irole e wo bibi se fun mi bayi ela ko ko saye kankan loju agbo yi ma afa kan ko aibo ni kadimi eh won se mele yi loni won mele yi lola won tun ba wa de di otunla ngba ba wo lo se ziyara gbogbo ye photo to ba fe ya lo ya nbe dakun aibo ni muhammad ada sallallahu alaihi wasallam ah o yo mo le ko jake di kuku sa nabi ko kan sara si pe sallallahu alaihi wasallam eto ma lo to eto to kan bayi gege bi eto da nba bo tele e dakun ale afi kan la ko wa ki won mo ah en eto ru ni e dawo jiko e ma jabara lasiko je agbara consider la fi awon agbara gbagba ngba ti aba wa olori ebi ti won ki aba wa khalifa aba wa sheikh bayin yas lati kaula ti won wa soju aba wa sheikh tijani baba wa on wa mun fin da wa loju pe ka lo mo pe baba wa khalifa til khulafa aba wa agba ko eyede radiyallahu anhu pe won be pelu sheikh ibrahim bayi won se nbe pelu sheikh tijani bayi won ni tori pe al mar'u ma amani ahabba omo ni omo be ngbogbo gba pelu ololufe re awon si mo ondi won ati bi ife sheikh ibrahim se to nigba ya baba akede olorun da ko bi won ti wi ohun bi oba yato to tun daju be lo ni wa fe mi pelu re na siru e ola amen imbi abeto de bayi awon program ta tin se bo lataro ati wa ba de fida ati se special prayer lati na ba wa gba lofa o wa ku hadia yi sara fun adua ta se ko to wa de pa agba dia fun baba wa khalifa ta adia koko adia gbogbo adua ta se lataro o wa se adia sapo baba sheikh ibrahim ti menjoko adia meji lo se ko gbo ko yi o dada oni baba ti won de yi Khalifa Sheikh Ibrahim lorun toni abawa Maulana Sheikh Muhammad Ahmad Tijani iya so pe iya sidada baba tun de yi awon ni baba Sheikh Tijani Khalifa toni so loko baba won Sheikh Ibrahim lo so loko ara fun ara won fun ara Sheikh Ibrahim ni won ti bi baba yi loju won won si so won ni oko ara won Ibrahim iya si baba sheikh ibrahim fun ara won gan lo wa to baba tin be njoko yi gege bi omo omo tawon baba baba yi gan omo pe se o ti jare ni baba ta won won ro pe sheikh ibrahim gan ni obi awon ni won ni won sun legbe sheikh ibrahim bayi ti won jo fi ha kan ha ni nigba ti won ba nse ridimo ti won tera fun baba baba wa alifa gan wa sheikh tijani yas gan gan ni oba wa
baba gan ni oba wa fun ara ba ni oba wa tori ise yi ise won ni tori ise yi ise won ni gege bi ogun a se mo ipo baba khalifa ko eye to se ko olise ibrahim ta de ko se ri ninjo kini ana baba yo gba le ti baba yo gba khalifa tijaniya emi nbe pelu won jo na baba la nbe pelu baba di mi gba ko ni gba ko won o won gbo ne de on wa gba ofa de lo rin jo na na fi wa fun won ni khalifa baba si so fun won ni jo na baba n so fun won jo na nle oba lo rin sheu jama khalifa ta won fun won yi gba khalifa ta won fun yin ya ba ko ede baba awon lo fun won baba awon lo fun yin bayi shabdullahi ya si ni se fun yin gbogbo awon tin je olori papo ni won fun awon bayi nitori de yi ma je lo gbogbo awon agbagba yi na won be nbe awon ku bora wa ni jona ni palace ni palace ni jona awon igan be nbe ato wa wa yi ale kere se ibrahim ah si kere na ale ma si dagba to bayi de se ti ya ni wa ni ko wa soju won awon to wa lo ni yi aba sheikh tijani lo wa so wi pe oye wa woni wa lo soju mi bishop ibrahim ti ran awon ni 20 years to come 20 years pass jare ẹyin náà wá ṣe bẹ́ẹ̀ bá ti rí ẹ̀ báyìí ń jókòó bọ́ bá dá ṣé ó ti jáde ní màkà yàtọ̀ fún pé káàtì ẹni ṣé ó ti jáde lọ́wọ́ àwọn kó o rí màbá ìgbọ́dọ̀ pé ṣé ó ti jáde lọ́wọ́ òun yìí súratan wọn ní àwọn ṣé ti jáde ní yas khalifa tó ni wọn ní kún ó kí gbogbo wa dáadáa ká sì mọ̀ wípé ogbó ti ń lọ níyìn àwọn ń jọ ń ṣe é ni ìwà tí bàbá akáyẹdẹ tún lọ káwọ́ lágbẹ̀yìn wọ́n lọ wájú bàbá báyìí àbá khalifa sheikh tijani yes ní khalifa kwara state ló dé yìí o wọ́n ní akáyẹdẹ wọ́n làwọn fẹ́ máa ṣàlàyé wọ́n ní akáyẹdẹ mọ́ọ̀mọ́ dáadáa wọ́n ní kọ́dà mọ́ fà á lẹ́yìn lọ́wọ́ àlejò yìí ẹ̀ lọ́ tọ́jú ẹ̀ bẹ́ẹ̀ ti tọ́jú àwọn àlejò mi bí léṣe họ́ tó ń jọ náà bí o ṣe sáàyè kálukú sọkalẹ ní èmi mẹmẹ yasi mẹmẹ tí a lóde yìí o bẹẹni haúsá pọnra alẹ bá rira wọn ni àwa yorùbá náà kálukú sọkalẹ lórí bẹẹdi bàbá ń bẹ wájú ọlọrun gbọǹtà ń wíyì ni wọn ń gbọ irú àpọnlé ijọ náà kámọ pa àwọn àlàṣe fún ara wa àlàṣe fún inú wọn dùn tí ìdè ń jọ náà ni yàrá àbá wa mọláyà báyìí yẹn sàn bẹ́ńjọkọ yìí ń bẹ báyìí ti bàbá tí wọ́n fi khalifa sí njọ́ náà wọ́n náà bá dùn njọ́ náà wọ́n fi hàn káàkiri tí bàbá yìí sábà ṣe bẹ́ẹ̀ fún yẹn wọ́n á má lifa akẹ́rẹ́dẹ́ káàkiri pé àlifa kwara lóde yìí o. bàbá ń sọ ọjọ́ rẹ̀ mo ní bàbá ẹ má ibi ẹ máa roko bẹ̀ dáadáa o. wọ́n ní ẹ máa roko bí i dáadáa o. ayé ọ̀gá yín rẹ o bàbá àlifa sì ró aláhà kúwàrọ̀ aláhà kúwàrọ̀ bẹ́ẹ̀ ni àníyá tù kábílà lè àmọ́lì bàbá làwọn ń kí gbogbo wa bàbá wa yìí gbogbo kálukú la mà bàbá kì í gbà kọ́ mọ àwọn ọ̀ṣọ́ lákọ́lá tó ń tiọ́ láti ń bẹ lọ́dọ̀ wọn wọn èyí sì jáde ńlẹ̀ èyí náà tí ẹ bá pé ẹni ọlọ́run lọ́lọ́ ẹni ọlọ́run gbọ́dọ̀ wà ń bẹ̀ wọn kì í jáde bẹ́ẹ̀ ni ogun tí wọ́n jẹ tí òmùní lọ bá wọn láàyè wọn. alhamdulilah wọ́n ní sẹ́rífù umar ọmọọmọ sheikh ibrahim àtàwọn ọmọ ọmọ wa sayyid ahmed al-khairi yes bishop ibrahim afẹ jẹun rọdí aláàánú tí wọn bá ti rí bàbá yìí khalifa umar ọmọ mama wa umar al-khairi bishop ibrahim ò ní jẹun àti sẹ bàbá wa imam hasan sise wọn gbọdọ wà wájú wọn báyìí àwọn àti sẹ ibrahim àjọ máa tọwọ bọwọ kọ lọmọ pé bá ti wà ń jòkó sẹ ibrahim gángan ní mẹrẹ àárín wa yìí ọ sẹniyà sí dáadáa sẹniyà sílẹ kan sí sẹniyà sílẹ kan sí rọdí aláàánú wa sheikh ibrahim yes. ولا تفن الله ببركته وكثر الله بركة مولانا
Amen. Adia ti a fe gba yi. Adia adua tan tin se bo ni tan se bo lataro. Agba adia yin ma so fun baba Khadim tan ba so lataro. Kon se seun bi mo tin wi un lodo baba. Adia ti won agba loto. Adia tijaniya fun gbogbo eto. Gege be si mo pe gbogbo eto ko si kan to yo owo le. Eto otun la Adia ti won tun mu wa. Adia tan li tijani yin. Wa so 1000. 50,000. Da yetu yes. Ana fun wa ni 5,000. Kaluko ma atura bayi. Kasi ma mura hadia ba wa gba ni jokole. Aba wa gba oniwuri din pakata adamallahu hayatahu. Wani 2,000 lato da won hadia tijani anu. Khalifa loruko awon omo baba wa gba ti won lo. Won ni owa adua ta se yi awon ogbo omo Aba mo kada mba pupa Aba mo kada mba ruba ehin eyin ni mo se be Aba mo kada mba ruba 500 naira Aba wa lati wa ba lati be mi 500 naira Emi kan fun ra mi 2000 naira Imam Jantu akin ti e ko oga mi awo ti o se tokan Aba wa sa won ni to announce pe Imam Jantu 2000 naira e gboron to bi fun mi Mi sa na ko bi mi sa na ko ri wa lo awon eti kan Aba wa gba Aba wa se ra ke ya le Imam ni kan ja 1000 naira Ati baba wa agba ni kada baba wa ebu kada Se wa ku ba 500 naira. Ani sawia ihya usunna. Loke sunna la bi abawa agba la ba de 2000 naira. Ya dini la to baba wa wa lo mu po 1000 naira. Alaji Allah. Wọ́n ní kí a sí ní àpapọ̀. Báyọ̀mílẹ̀ ṣetán lọ́rọ̀ jí, bísmílẹ̀ ọmọdéròhìn ọdẹ́lẹ́lá ní ọmọdéròhìn máàlìkìyọ̀mídìn ìyáka náà àbúrò Aba Ali baba lo gambari ana si debe pelu 1000 baba agba imam mo ra ba 2000 naira Aba Dr Harun 1000 naira Aba Ali ta imam ari ke uyo won si debi pelu owo to we la wa ni 200 naira Ato ke sunna jamaa ihya usunna Ato ke sunna 500 naira Aba Imam Abu Gada what is the people who 500 naira Aba wa Chief Imam Sheikh Ali me Central Mosque ni deba what is the people who 500 naira Aba lo un kan 1000 naira Aba wa mu ya pataki tin de pataki what is the people who 500 naira
àwọn aṣọ yìí ṣàdí àdán ọmọ ẹgbẹ́ ìjà wọn àgbàlẹ́bà. Ètò yóò máa tẹ̀síwájú pẹ̀lú ìgbọ́ọ̀rọ̀ ọlọ́run láàrin okùn ìṣẹ́jú. Àmọ́ kíkálukú wa kó tó di pé à ń fa maikrofóònù ilé àlífà àwọn aṣẹ́nu akíìmù lọ́wọ́. Mo ń tara ara wa létí pé bàbá wa kàlí mọ́tò lókun làfà àti wọn lọ yẹ ní ọ̀rọ̀ díẹ̀ lọ́ ọ̀tá láàyò. Ẹ má gbàgbé pé wọ́n gbé iṣẹ́ ńláńlá kan lọ́wọ́ táwọn náà sì ṣe tọ́jú ń bẹ̀ ìyẹn ni Muslim hospital níbi tọkùnrin ọmọ tọjú ọkùnrin tóbìnrin ọmọ tọjú obìnrin ṣé ti jáde ló gbé bẹ̀ lọ́wọ́ o. Wọ́n ní àlífà ṣé òyìn ṣàdí àdá tọkọ odidi mọ́sálásí ló kọ ṣé wàá mọ̀ tìjáni yẹn sí. Wọ́n nínú ṣé tìjáni ń dùn sí yín inú àwọn náà ń dùn sí yín báyìí báyìí. Ọlọ́kọ̀sán yín lẹ́sàn-án rí ẹ̀sìn amín. Àbá àlífà kọ́ ẹ dé. Wọ́n dálẹ̀ pé kí gbogbo wa kájọ papọ̀. Kí àjọ kọ́ odidi hospital is Muslim hospital. Àbá wa fún ara wọn sì kọ́ odidi structure kan mẹ́ nínú ilé bíi mélòó ti mẹ́mẹ́ fún ara wọn ló wú ọ̀pọ̀ ara wọn wọ́n dà kankọ́. Àwọn àdógbà yòókù kan náà dá sí. Ẹ má jágbà gbé rẹ o. Ibi tí wọ́n bá ṣe tán fi lọ́nu ni. Inú adé àtàgbà lọ́wọ́ Dr. Sebutu. Wọ́n ti dé bí pẹ̀lú 1000. Alájùwà ìlà àkókòrò Kamsek retired wọ́n ti dé bí pẹ̀lú 1000. Dr. Musa Nasuki wọ́n ti dé bí pẹ̀lú 1000. Lọ́yà Lambo wọ́n ti dé bí pẹ̀lú 1000. Al-Latif Sheikh Muhyiddin Hussein wọ́n ti dé bí pẹ̀lú 1000 naira. Hadiya Amakun ọ̀dọ̀ àwọn àgbàjà arákùnrin fi kún. Àlìbà ti yáníyà gbogbo ọ̀sun state. Àwọn náà ti ń bẹ́ ń bí ọba wa Justice Fayda. Wọ́n papọ̀ kan fún Hadiya ni.